tí ó ṣòfò tó bá já gbogbo ẹnikẹ́ni ni mo wí tó bá ti lè ronú pé babalágége tòní Mọ̀lánà Sheikh Adam tòní tó bá ti lè ronú pé ọmọ àfọ òun ni tí ó dúró lérí pé Sheikh Adam yẹn gangan ni Adam yẹn ẹ sọ fún un pé bó bá fò ní rẹ́rìn tó bá fò la rẹ́rìn tó bá dọ̀tún la yóò sunkún ọmọ rẹ̀ náà tún wá sọ àánú òfò. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Mo kí alfa mi Sheikh bàbá wa Nakibu Akínwùmí àwọn Nakibu nínú ilé kéwú tí wọ́n tún di Nakibu ń talélẹ̀ àwọn Nakibu kan wà tí wọ́n gbé Nakibu jáde àmọ́ kò ní di Nakibu nú èèyàn nínú àwọn tí wọ́n di Nakibu nú èèyàn lé kéwú tí wọ́n tún di Nakibu ń talélẹ̀ mo kí bàbá wa Nakibu Akínwùmí ọlọ́mọdé máa padà sí ibú. Àmín. Ọ̀rọ̀ mi ò ní gùn àti wà nínú ilé àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tèmi kàn fẹ́ yan tí mo rí àmọ́ síwájú kí n tó máa lọ bẹ̀ yẹn ẹni tó ní gbogbo kalẹ̀ yìí tó já sí pé tá a bá ń dákọ̀ ànábì wa Muhammad Sallallahu alayhi. kó má ku ẹnìkan tí ò ní yóò bá ànábì yẹn Sallallahu alayhi wa sallam. bá a ti ń dákọ̀ ànábì yẹn tá a mọ yòǹbú ẹ̀ ní gbogbo ìgbà bẹ́ẹ̀ náà ni àwọn Sheikh Adam ti ṣiṣẹ́ tó já sí pé kò sí ẹnìkan lérí èpè yìí tó bá sọ pé òun ò mọ àwọn Sheikh Adam gbogbo nǹkan lè parẹ́ àwọn Sheikh Adam ò lè parẹ́ kò lérí èpè yìí mọ́ o lè sọ fún wa lóòótọ́ pé àwọn àfáà kan ti dé káwọn Sheikh Adam tó dé bẹ́ẹ̀ ni wọ́n lálùbáríkà àwọn sóríire wọn sí ayé wa àmọ́ oríire àwọn Sheikh Adam ju gbogbo àwọn àfáà ń lọ. Salamullahi ya matarun alayna wa kana alayka ya matarun salamun. Sheikh Adam nìyẹn òjò lè máa rọ̀ ní gbogbo bíkíbi tó jójú omi mọ̀ àmọ́ gbogbo ọba mímọ̀ láyé Ádámù ni òsọgbọ́n tó fẹ́ dá sí ó bù lẹ́gbẹ̀ẹ́ ó bù lóòró kódà kó tún bù ní dọ̀bálẹ̀ Sheikh Ádámù náà kún ni. Salamullahi ya matarun alayna. àwọn akábílẹ̀ alẹ́ kéwú àsárà tó bá Sheikh Ádámù tí bá pè lásàárà lọ́dọ̀ ta yóò máa dunnú àmọ́ nítorí pé Yorùbá òye ni àsárà tẹ́mi mí nìyẹn Sheikh Ádámù gbé kéwú kúrò lọ́rin wọ́n gbé kúrò láwọn ìlú tí wọ́n ti gbé kúrò dédé tó bá Sheikh Adam yẹn tó bá bá fa mi lórí ẹyọ kan kò ní tẹ́sí Ọlọ́run mọ́. fábọ̀lẹ̀ dédé tó bá Sheikh Adam yẹn tí wọ́n fi dìde kúrò pé Ìlọrin yìí ilé dúró ń bẹ́ẹ̀ dédé ẹyọ kan yẹn tó bá gbọ́ history rẹ̀ tí èbá sẹ́ńtọ́ Ọlọ́run ránṣẹ́ yóò ti dákẹ́. àkọ́kọ́ nù tí wọ́n fi rìn Agége yìí náà kìí ṣe kó bá ìsì dé ìtàn rẹ̀ padà dé ìsì ńgbà tó dọ́pẹ́ tán ni. وكان عليك يا مطر سلام شربنا شرابا طيبا عند طيبين. Mọ̀lánà Sheikh Adam mo wo kìnnì kan láìpẹ́ yìí ilé Sheikh Adam kéwù Sheikh Adam lèyẹn lè sọ bẹ́ẹ̀ fún gbogbo kéwù téèyàn bá sọ bẹ́ẹ̀ fún èèyàn tàwọn tọ̀hún ni kí ni nǹkan náà gbogbo létè yẹn ò bá ti bá kéwù Sheikh Adam èmi ò ní yóò parẹ́ inú ilé òkun nínú ilé yẹn wà. شربنا شرابا طيبا عند طيبين. gbogbo ilé kéwù tí wọ́n bá fi síbẹ̀ yẹn wọ́n kàrà á fún ilé kéwù yẹn káwọn tó wà ń bẹ̀ náà mọ̀ sọ pé àwọn ò sí léyà ni. طيبا. fábọ̀lẹ̀ Sheikh Adam gẹ́gẹ́ lọ bá bẹ̀ tó já sí pé tó bá wà ń bẹ̀ kò sẹ́ni tó lè bí tó bá tó lóun dìde jáde kò sẹ́ni tó tó bẹ̀ láti jòkó léyà gan ṣèríbùnà. شربنا شرابا طيبا عند طيبين. àfa wa pọ̀ àwọn àfa kan ń bẹ tó já sí wípé lójú wọn tá a bá lójú wọn wọn máa sọ rere bí ẹni pẹ́ni rere ni wọn àmọ́ ní kọ̀kọ̀ wọn iṣẹ́ ẹ̀bú ni wọ́n ń ṣe. fábọ̀lẹ̀ Ọlọ́run táṣìírí Mọ̀lánà Sheikh Adam lára Mọ̀lánà Sheikh habeebullahi Adam Al-ilory Mudeer kò sẹ́ni tó lè ṣe Adam láwọn yàtọ̀ wù. fábọ̀lẹ̀ ntọ́kálukú ẹni tó bá ti ya wèrè tó ti ṣòfò ayé yóò máa pe Mọ̀lánà Sheikh habeebullahi lọ́mọ àfa mi ẹni tó bá wí bẹ́ẹ̀ ṣe tán àti parun ni irú aláti bá ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò parẹ́. báwo ló ti fẹ́ ṣòfò ayé Kùránì tó júwe àwọn tí ó ṣòfò tó júwe àwọn tí ó ṣòfò tó bá já gbogbo ẹnikẹ́ni ni mo wí tó bá ti lè ronú pé babalágége tòní Mọ̀lánà Sheikh Adam tòní tó bá ti lè ronú pé ọmọ àfọ òun ni tí ó dúró lérí pé Sheikh Adam yẹn gangan ni Adam yẹn ẹ sọ fún un pé bó bá fò ní rẹ́rìn tó bá fò la rẹ́rìn tó bá dọ̀tún la yóò sunkún ọmọ rẹ̀ náà tún wá sọ àánú òfò. يعرفون نعمة الله. ayé Kùránì nìyẹn òun ní
júwe gbogbo ẹni tó bá rí kí Ọlọ́run gbọ́ náà ó yà dúró lọ́júwe àlífà sẹ́ sáwọn àlífà àti yín tí wọ́n ń datọ́ òun tí wọ́n bá wọn fàákì páàkì rẹ̀ òun sóhun ló fi wé Mọ̀lánà Sheikh Habeebullahi ni. yáàlì fún nani mọ́tàláì fún mayọ̀ kìrúnà. gbogbo ẹni tó bá ti lọ ṣe ìǹkárí gbogbo ẹni tó bá ti lọ ṣe ìǹkárí sí Mọ̀lánà Sheikh Habeebullahi tí ń rí oore Ọlọ́run tí ń rí ntọ́lúwa ṣe lára Mọ̀lánà Sheikh Habeebullahi yẹn torí tó ní pé Ọlọ́run ò ṣe nǹkan kan bẹ́ẹ̀ ẹ sọ fún un ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ àwọn àwọn ni wọ́n tóbi nù ran wọn rí tó dàbí Ádámọ̀. Thumma yunkiruna. Thumma yunkiruna tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe kéta ṣé gbogbo ọmọ Markaz ló fẹ́ràn Markaz ni. Allahu sala ṣé gbogbo ọmọ Markaz ló gba ti Markaz ni. sọ́mọ́ tí gbogbo ọmọ Markaz náà lóò ní ò fẹ́ jẹ́ kí Markaz ṣubú ni. gbogbo ẹni tó mú mi Sheikh Adam tó jẹun Sheikh Adam tó láta Sheikh Adam tó súnlé Sheikh Adam gbogbo ohun tó pàápọ̀ látara Sheikh Adam tí ò rí ọkọ̀ bàbá rẹ̀ lò tó jásí kó kọ Sheikh Adam ló fi gun òkè yẹn tó bá ronú pé kínú ilé yẹn bàjẹ́ ẹ sọ fún un pé ń hó lọ́wọ́ ni o ń bọ̀ wá parẹ́ déédéé ọjọ́ tí ó parẹ́ òun déètì ni ọjọ́ òun sì ti súnmọ́. wa anna wistaqamu ala tariqati la'asqaynahum ma'an ghadaqa. àwọn òní o má sojú méjì àní o má ṣekú sẹ́yẹ àní o má play smart àmọ́ gbogbo play smart rẹ̀ òun náà lọ́ọ́ mọ̀ pé njọ́ tó o bá ti kú o ń bẹ̀ ní tó o fi ń tẹ́ náà ó tẹ̀lé ọ lọ ni àṣírí yóò tú lẹ́yìn rẹ̀ àṣírí Sheikh Adam ló tú lára Mọ̀lánà Sheikh Habeebullahi ọ̀hún àṣírí tiẹ̀ náà ń bọ̀ wá tú ó kálukú ní ó sì wò rẹ̀ subhana rabbika. ìtàkùn tó so gbá ṣe bó náà ló ṣe légede. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yoruba.